congratulations sí Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé, congratulations sí bàbá Alébíoṣù, àníṣe congratulations sí Papa Ajasco. I never planned to do this, but I can't take it anymore. Torí mo sunkún tí mo fi délé ni. To move around, to connect people, always thinking every day, no car of my own, no house of my own. You don't have a car? I don't have a car. Ẹ̀yin èèyàn béèrè pé kí ló dé tá a fi ń kí wọn kú oríire báyìí. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́ jẹ́ pé ọ̀rọ̀ tẹni bá dákẹ́, tára rẹ̀ yóò bá dákẹ́ ló lásìkò yìí o. Ọwọ́ tó bá sì ń dun ni èèyàn kò gbọ́dọ̀ fi pamọ́ sábẹ́ aṣọ. Ẹ wo àwọn ìlú mọ̀ọ́ká tí mo mẹ́nu bà yìí. Ọlá pé wọ́n jáde síta sọ̀rọ̀. La fi mọ̀ pé iná ńlá ń jó wọn lábẹ́ aṣọ o. Tó sì jẹ́ ojú sẹlíbírìtì làwọn ò fi máa wò wọ́n láì mọ̀ pé Ọlọ́run ò mọ̀ ṣe. ẹ jẹ́ àwò látòrí Lálùdé àtàlápínì òòṣà àṣà wọn méjèèjì yóò fi gbà kan lọ́kọ̀ rí tí Kàmọ́ stéètì ṣẹ̀ṣẹ̀ gbé wọn jáde táwọn èèyàn sì ń túwó jọ kó tó di pé wọ́n dọlọ́kọ̀. ṣé ẹ wá rántí bàbá Alébíoṣù yìí? ariwo mi ò nílé lórí mi ò lọ́kọ̀ rí èyí tó ń pa ló mọ̀ ta sétí Àgbàlá Gabriel táwọn èèyàn kan náà tún fi dáwó jọ fún un. ṣé ẹ wá rántí ṣé ò gbàgbé pé láìpẹ́ yìí ńlá Àgbàlá Gabriel tún pariwo bóde pé bàbá Alébíoṣù àwọn èèyàn wà bá tẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn tún náà wà nù sí i àmọ́ dúpẹ́ ẹ̀ tún já wa lọ sórí Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé bẹ́ẹ̀ rántí ń bẹ́ ò gbàgbé pé látàrí pé àìbò ẹnu tó sì ń sunkún níwájú kámẹ́rà èyí gan ló fà á táwọn olólùfẹ́ tí wọ́n fi rí pàápàá jùlọ àwọn blọ́gà tí wọ́n sì pín káàkiri pé ẹ wo ayé Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé ayé rẹ̀ mọ̀ ti dá sí i ká má wí mi. ṣé ẹ wá rí báyìí pé oore wà nínú kéèyàn má bẹnu. kò pẹ́ kò jìnnà yìí ló mọ̀ fíjọ Pasuma. táyé sì bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ gbà á díẹ̀díẹ̀. tí Papa Ajasco ń kọ́. tóun náà jáde síta gbangba wálé à. wípé òkìkí lẹ́yìn èèyàn rí o. ẹ ò mọ̀ rohun tó ń jóun lábẹ́ aṣọ. àwọn èèyàn kú dìde ìrànlọ́wọ́ fóun náà. bẹ́ẹ̀ lára àwọn ẹlòmíì tó jẹ́ ìtìjú àti sọ̀rọ̀ tó bá wọn fínra ló máa ń ṣe wọ́n lọ́pọ̀ ìgbà tí wọn ò fi lè sọ̀rọ̀ síta. mo fẹ́ kẹ́lẹ́ yìí fi kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́. wípé kò sónítọ̀hún lábẹ́ ọ̀run yìí. tọ́lọ́run ọba mi gbàgbé. tó o bá ń sọ oúnjẹ kan lọ́wọ́ táyé ò tí ì bọ́ ọjẹ́ ń bẹ̀ ní sùúrù àmọ́ má bu ẹnu wọ́n ń jẹ nǹkan kan lọ́wọ́ ni wọ́n padà bọ̀ wá jẹ tiẹ̀ náà tíwọ́ náà bá níṣòro kan tó ń bá ọ fínra tètè sọ̀rọ̀ síta torí wípé tẹni bá dákẹ́ tara rẹ̀ yóò bá dákẹ́ ni níwọ̀n ìgbà táwọn sẹlíbírìtì ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ sókè kí ló wá ṣèwọ tó lè sọ̀rọ̀ síta gbangba káwọn èèyàn ṣùrù bọ̀ ọ́ kí wọ́n sì ràn án lọ́wọ́ àwọn kan ní wọ́n fòun ṣe yẹ̀yẹ́ wá wà wọn sẹlíbírìtì yìí tí wọ́n jáde síta sọ̀rọ̀ táwọn èèyàn sì dìde ìrànlọ́wọ́ fún wọn lójú ọjọ́ lẹ́ẹ̀kan sí i ẹ bá mi kí wọn kú oríire o oríire tàwa náà ó ń kọ́lẹ̀kùn gbọ̀ngbọ̀ngbò ní pẹ́ wọlé tọ̀ wá àmì má bẹnu o sọ̀rọ̀ sókè.